My name is Dr. Omoni Adeoye. I'm a filmmaker and a medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel, Ogongo TV, and also press the notification bell so that you'll be updated anytime we upload new content. This is a channel where you will get fantastic, inspirational, entertaining, and soul-lifting Christian content. Thanks so much for doing that. I love you. Ogongo TV. The link. Ah,
Hey!
mani owe ah e kuje mani ayeda ah e kuje mani kuje mani ayeda ah kuje mani kuje mani. What manner of sickness is this? By the middle of the night today, our club secretary will be holding an important meeting with the Senate President of the Federation. Ah, it is more than obvious that Professor will not be among my people tonight. Ah, yeah, kilo shubu temi. Etie bono, ibuni doki taigawa, bulugba lo. Ara nemi. Longer. We have been here over a week now. There is no improvement. Julius, let's have faith in God. Yes, Pastor. Ono mi angora lati mi lada. Tuli akubibi apala tuli achidewa anna tuli chikodawa ina lafe wa mbelala ati nipa inale ni amuwa lada. Emi bagubu Jesus tuli ati mi lada. I believe. Madam, calm down. As you can see, your husband is getting better. And let us keep on praying to God. No! What does God or prayer needs to do in this matter? If you are not capable to handle this matter, better tell me. We've spent a lot of money, over a million, and this money is the issue. Tell me! All right, I've heard you. I'll work towards that. I've heard you. Thank you very much. Omo Ope, ipenija nla. Ni aisan yi je fun mi sugbon mo gbagbo wipe koni ju igbagbo mi lo ime tori o ti so ninu oro re wipe ohun mi fi idanwo ti o ju igbagbo mi lo dan mi wo mo gbagbo. I love your faith. Yes. E pele madam e ko toju dadi. I'm a wasp of the brother. Welcome. What pray for me? Sorry, what to allow me? No boy being one thing you're saying. Arakun, any Lord Jesus. Jesus, you can show me your duty to a tea. You put there why Jesus can show you the banny. Who send a canny no idea to the banny after Jesus Christ in the conscience. A fair uniform. But if you die in the dupe, tear by the fifth, Bobo kiss you, you depend. Onu ma mu nlarada onu ni segun tooto onu ni wosan dodo to na ma fe ke fi aye yin fun patapata tokan tokan ara kun ni mi nje se tan lati faye fun Jesus e se je mani owe ah e o je mani aye da ah e o je mani owe ah e. Eyin oloye mi e pele mo appreciate gbogbo yin patapata lenu igba ti mo di oba yi mo rowo atileyin yin we mo fi nda yin loju wi pe ninu ilu iyelu yi nse laye wa sese bere o bene atomode atagba ninu ilu yi oni o mo akoko yi si rere. Ase. Ogbo ele te sin ri. Ekere ni o. Afi igbalode to idaraju eleyi lo. Ase nbo wa ko. Lai pe jojo. Ise o pa
ele ita ni tele o la ni ka karora fowo si atunse ton lo ni ta gbogbo yin na le ri ani ka bere lati lo le ni ita ye igba ta ba pari ise be ah e ma ri rawo gbogbo eleyi o si kere ninu nkan ta ba se won fi yin lokan bale ile eko giga o bo lu be ni mo so fun yin so e fi okan bale eh dudu bayi o lo san wa ojo so Kabiyesi ti aworo ba fa akekori wi pe o fi dide de ko mo so sa ise bi ni asa ise dale luwa ni e ba kuku se je afile ko mo so sa ti e asa awon ile a ape o ma go lenu re ni o du ka be si na Kabiyesi mo sumo ba ni won igbeje mo jina so ba ni won igbefa ko ba won ba pa ni tori aro ba fun lo ba pa mo bowo fori ade Kabiyesi ilu wa iko ni baje ko baje laye olugbon be ni ko baje laye aresa ko ni baje lori yin Kabiyesi igila ni aworo ti ko se kolu ebo eki eran ba ko ni ore o iriri ni agba en ti san ko ba toju e yoda ko ni ba won bu o ba koso mo si fe ke mo pe igi kigi ti bi aworo ba tenu mo o di dada ko gun ah ah oloye asipa ah iru eleyi lenu asipa igi to ba ti je ka ba omo ta ba gba ago ni be se ni du ni ni ah ah iru oro o le nso lenu gbogbo yin e duro iru wa e fi ni pe ni a fi yan pe yan wo le n ba kiri yi se yan ma n kere ni di nkan baba re ni e gbọ mi dada o ohun gbogbo pátá ló lè yípadà ṣùgbọ́n bí wọn ti ṣe nǹkan mi lélẹ́yìí kò yípadà rí o ẹ sì jẹ́ kí n sọ fún yín ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ ọba ni mí bẹ́ẹ̀ ni tán bá sì láṣẹ. Kí wọ́n tó filẹ̀ sá sọ́kúra.
Commissioner Aderiola. Aye, on est que bien, aye. Aye, on est au roulé. On est fou de même. Et pour on est que bien, pour. Et pour on est l'or, il est là. Ah, on est, on est pour il est là, c'est un peu. What? Ah, Boudoribia, moi, je suis à côté, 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 je suis à côté,
ṣugbọn ara wo agbudo raye fun awon eniyan olorun loruko jesu yo dara fun wa amen ki a to di pe a n tesiwaju a o kokoko orin yi glory be to God in the highest amen glory be to God in the highest amen for his mercies endure forever amen for his mercies endure forever amen hallelujah glory be to God in the highest amen hallelujah glory be to God in the highest amen for his mercies and forever amen for his mercies and forever amen e ja dupe lowo olorun tori pe olorun wa n gbo adura olugbala ni ati oluwosan o ya adura ope jesu ju oruko jesu fi arakun wa Julius ile Olorun lowo pe ti a ba run ko nu aye re to je aimo tabi ti satani to fi fi ifisun to fi sun waju Olorun to fi raye nkankan yi nu aye re Oluwa ba wa dariji Oluwa ba wa yasimo o ya dura ni orukọ Jesu ni orukọ Jesu ta pe ko Jesu wo so ti ru ba o ko mu ti o se ni orukọ Jesu wo si le o lo fe jere ko ni orukọ ni orukọ Jesu Oluwa wa amen agbara kun ni wa wa siwaju Jesu Kristi nigba ise iranse Jesu alarun igba kan wa ti awon kan fi igbagbo gbe lo siwaju re gba ti won ti ri bi ti won ti gbe wole won si ori orule gba ti Jesu ri igbagbo won o kongo oni omokunrin yi adare ese re jiyo leyin igba na oni gbe akite ko si ma lo a wa lo igbagbo ba kan na pe agbe arakunrin Julius wa siwaju Jesu Oluwa ba wa mu lara da wi adura Oluwa mu lara da ba mu arakunrin lara da agbe wa siwaju ran wa ta ti yi Oluwa mu lara da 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 Oluwa Jesu Oluwa mu lara da Oluwa Jesu Oluwa mu lara da Oluwa wo san ni orukọ Jesu Oluwa wa amen awọn sọpọlọ nke bi tun ti gbe ajakale ati irinbinu yẹ gba ẹsan ma bẹẹ awọn sọpọlọ gbogbo ọna ti asan gba rẹ wọ fun ma gbe arakunrin wa Julius awọn ma ṣe fa asan naa ko ma gba ni lara ori adura oye bro Julius dide oye bro dide oye bro dide Oh,
ìlú mọ̀ burú o. Ológun l'Olúwa. Alágbára ọkùnrin ogun. Ẹni tó ṣẹ́gun, tó sì ti jagun tó ṣẹ́gun. Ó láńpẹ̀ ní alágbára Jésù tó ṣẹ́gun. Inú ogun jíjà rẹ̀, tó sì ṣẹ́gun ayé, tó ṣẹ́gun èṣù, tó ṣẹ́gun ara. Wà fún wa ní ìṣẹ́gun. Kábíyèsí, ọba Oníyẹ̀lú. Ogun tí Jésù Olúwa ti ṣẹ́, tó sì ti parí. Òun ló fi fún àwa ọmọ rẹ̀ nínú ayé. Tó wá fi hàn wípé nípa ìṣẹ́gun tó ṣẹ́gun ni àwa di aṣẹ́gun nípasẹ̀ rẹ̀. Ká wí fún ni ká gbọ́ ni tàwọn ilé alára. Láró-láró kábíyèsí ò sọ́ra ó ti láró. Ìjímèrè Oníyẹ̀lú sọ́gìnì ó ti gungi aládi. Gbogbo àwọn olóyè náà ṣe bẹ́ẹ̀ wọn ò yọjú síbi ìṣẹ̀ṣe. Mo mọ̀ pé náà Oníyẹ̀lú ò lè gòkè odò láìláwo. Gbogbo ìlú náà pa ìṣẹ̀ṣe tì. Wọ́n wá ń gbé ẹ̀sìn àjèjì kan lárugẹ. Bàbá, mo rí ìtùnú gbà púpọ̀ àti orí ọ̀fẹ́ nínú ọ̀rọ̀ tẹ bá mi sọ ní wákàtí. Ṣùgbọ́n ẹ̀rú ọkùnrin tá à ń sọ yìí ó ń bẹ lára ọmọdé àti àgbà ìlú Ìyẹ̀lú. Ẹ má jẹ́ ń tàn yín sà. Ọkùnrin yìí ó burú púpọ̀. Kábíyèsí, kó yí ẹ ìhàlẹ̀ lásán nírú wọn ní. Màá gbọ́ o, kò ní wéré tó ń ṣe wérewère. Táwọn ará ilé ẹ̀ tún ní kó ṣe wéré kíákíá. Ṣé ó ń fẹ́ ṣe ju wèrè lọ ni kábíyèsí? Kọ́kùnrin yẹn kàtẹ̀ wá gbàgbọ́ wípé ó lágbára. Kàtẹ̀ sọ pé alágbára ni. Ẹ̀jẹ̀ kàtẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣé ó lágbára? Ó sì lè ṣẹ́gun Ọlọ́run. Rárá o, ká má rí. Kódà, Ọlọ́run ti fi ìṣípayá ìṣẹ́gun ńlá kan hàn mí lórí ọkùnrin tá à ń sọ yìí nígbà díẹ̀ sẹ́yìn. Léyìí tí ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún mi wípé bópẹ́ bóyá ọkùnrin yìí náà ni ó padà fọwọ́ ara rẹ̀ síra rẹ̀. Bẹ́ẹ̀ni, torí kò ṣeé ṣe kí ọmọ èṣù kó borí ọmọ Ọlọ́run. Kò ṣeé ṣe kí agbára òkùnkùn kó borí ọmọ ìmọ́lẹ̀. Ìwà Ọlọ́run ni láti ní sùúrù pẹ́ fún ẹlẹ́ṣẹ̀ bí bóyá yóò ronú pọ̀dà. Ṣùgbọ́n bó bá wá kọ̀ tí ò ronú pọ̀dà, kò sọ tó kù di ìdájọ́. Jẹ́ kí n sọ ìtàn ìlú kan fún ọ, kábíyèsí. Mo kúkú ti sọ fún Oníyẹ̀lú pé bọ́mọdé bá dárí sapá apá ní ipá. Bọ́mọdé bá dárí sọ òkú ìlúpọ̀ àkùrẹ́. Ọjọ́ ọmọdé bá dárí sọ òmúrù. Oko náà ti rùkú rẹ̀ wáyé. Kábíyèsí, ìlú yẹn ni wọ́n pe orúkọ rẹ̀ ní Kùjẹ̀. Bí ìlú yìí bá ti dára tó, ohun méjì ló ṣiṣẹ́ ọṣẹ́ fún ìlú náà. Ìborìṣà àti àwọn àṣà tó mú kí ìlú yẹn wá máa gbénú òkùnkùn bíríbírí. Àwọn agbára ìmọ̀ àti agbára òkùnkùn wọ́n pakọ́ wọn níbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà kan nínú àánú Ọlọ́run, bàbá arúgbó kan ṣe ìrìn àjò wọ ìlú náà. Ó sì lọ tààrà sọ́dọ̀ Kábíyèsí ọba Kùjẹ̀ tó wà ní ìlú náà. Ó bá sọ̀rọ̀, ó gbà á nímọ̀ràn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu. Kábíyèsí ronú pọ̀dà nínú ìlú náà. Gbogbo àdálé lórí ọ̀rọ̀ wọn ni pé k
ki oba yi ko fi aye re ko fi fun olorun ko yi pada si olorun oba yen se gba be o se gba ke ki o ki alejo re arugbo yi ko wa ma gbe ilu na oruko alejo re yi ina npe ni Osemane ese ma ma wo ko se mane ti mo soro re yi o ni baba arugbo yen aso funfun gbo atan a o fi ewe ye asu o oba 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 e jeje la fi kuje ko se mane o oba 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 ri bi pabo o pe ta ti nreti o pe ta ti wona ko pe ale bi ti ti foni le mana yi ron omade ile ki olugun logun gbogbo kuje ki ori meje mefa agba iduko agba idepa ewu funfun balawu ade funfun balawu agbara onikuje oba alawuye onimoji asasi labe ah ka bisu agbara tan a o fe wi ya so apo gun ko te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ya so agbara tan a o fe wi ye so apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye so apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye so apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye si o awo ko se a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye si o apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye si o agbara tan a o fe wi ye so apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye so apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye so apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to agbara tan a o fe wi ye si o apo gun po te a o ju ba lo re a fori bale o a wa riri fo ba to to maledi ti wa o ayo a dupe ayi o agboye arugbo ojo tomade tagba fori bale wi pe Osemane di ti wa o e di ti wa Osemane di ti wa o ayo adupe ayi o agboye arugbo ojo tomade tagba fori bale wi pe aniyo Osemane di ti wa o e Osemane di ti wa o ayo adupe ayi o agboye arugbo ojo tomade tagba fori bale wi pe aniyo Osemane di ti wa o e o di ti wa Osemane di ti wa o ayo adupe Oribale wi pe aniyo Osemane di ti wa o e Osemane di ti wa o ayo adupe ayo
Ṣùgbọ́n o ní ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ààfin oníkùjẹ. Bẹ́ẹ̀ náà ló ní ìfẹ́ òmìnira òní yà sí kábíyèsí akóríire. Bàbá ṣeun ẹ̀yọ́ lóye ẹ̀wò ẹ̀yọ́ lóye ẹ̀wò ẹ̀ ṣeun ẹ kú àtìlẹyìn. Kábíyèsí ọmọ oníkùjẹ ṣé mọ́jú lẹ rí rè tàbí ìgbòmí láti dùn. Wà gbọ́ o, ẹni tó bá ṣe dánìkan ò ṣe rí ojú rẹ̀ a sì rí dánìkan ò rírì. Bọ́mọdé bá sunmi kíní ni a sì fi wékéwé lónìí. Ọba tó jẹ tìlù lójú orúkọ rẹ̀ ò ní parẹ́ ní òwe gan. Èyí tó jẹ tìlù tó dàrú kùdùkù orúkọ rẹ̀ ò ní parẹ́ ní òwe gan. Kọ̀bàjẹ́ láyé olúgbó o, kọ̀bàjẹ́ láyé àrẹ̀dà. Kò bàjẹ́ láyé ọwọ́ àrọ̀gbọ́n àga ìmọ̀ta èdè. Kò bàjẹ́ láyé àwọn bàbá ńlá bàbá mi. Ọmọ oníkùjẹ́, ó ti wá jí ayé ìwọ ọlá sọ jí Adéọlá. Ọmọ oníkùjẹ́ ní ìlú kùjẹ́ ó wà ní àkújẹ́ kùjẹ́. Wò ó ọba, ẹni bí ẹni lọmọdé kawó. Ìbí èjì làgbà tayò olúgbó nìkan ló sọ̀rọ̀ lókìjẹ́. Àwòrò ìwọ náà kíyèsí tó bá wọnú òluwà ìdáadáa ó rí pé omi tuntun ti rú bẹ́ẹ̀ ni ẹja tún sì ti wọnú omi. Àwòrò láti ìgbà tí a ti gba kò ṣeé mọ̀ ní sínú òluwà. Àwòrò ìtẹ̀síwájú tí ò ló ń kà iṣẹ́ àkànṣe ti wọnú òluwà yìí. Ohun tó mú wa pàdé gan lónìí ìjọba àpapọ̀ wọ́n pinnu láti gbé ilé ẹ̀kọ́ gíga wá sínú ìlú wa yìí. Ó ní ní gómìnà ìpínlẹ̀ ìsìpinnu láti wá sí ìlú lọ́la òde òun gan ní tayọ̀ lé lórí ẹjọ́ kí la tó ń wá. Bẹ́ẹ̀ni gbogbo wa la mọ àṣẹ tí kábíyèsí pa wípé kí kò ṣe máa ní kó tẹ̀dó sí ìlú wa yìí kí ó sì máa gbébẹ̀ títí láyé. Ṣé bí ìwọ nìkan ṣoṣo àti àwọn olóyè méjì àgbà kan tó kó sódì? Àwòrò ó dé lọ tètè lọ dáná sí gbogbo tó kó káàkiri. Ìwọ náà nílò kò ṣe máa ní torí bí àwa kan á ti gbà á tó gbé kò ṣe máa ní ni. Kódà láti ìgbà tí kò ṣe máa ní ti wọnú ìlú wa yìí lẹyẹ ti ń ké bí ẹyẹ ni eku ti ń rìn bí eku. Kódà àwọn aláboyún ń bí wẹ́rẹ́. Gbogbo àwọn àgàn ìlú wa gbogbo wọn ni wọ́n tó wá àlàbọ̀ sùn. Ṣíyọ̀ wọ́n ọba oníkùjẹ́ ìwọ ọmọba lọ́rọ̀. Ọba oníkùjẹ́ àwọn alálẹ̀ ran ni sí o. Wọ́n ní ń wí fún ọ pé sùúrù tí àwọn ti ní láti ìgbà yìí ó tó gẹ́. Mo wá ní àwọn fún ọ ní ọjọ́ mẹ́ta, wákàtí mẹ́ta, ìṣẹ́jú mẹ́ta àti àyá mẹ́ta. Kó o fi
fi lo wo ile tuntun ona te ko sara le tuntun lu fun ale to ona te da te ba se be te ba se be ibi odo o le oja era ko buru ko ake gbere kia aye sada oye amu abi o ti tori mi baje o ko se mani mo loju re wa baje iwo ni kan soso lo le rin lowo lasiko yi iwo ni kan lo le gba mi lọ́wọ́ agbára búburú yìí tó ń dàmí láàmú ìwọ nìkan ni ó tó láti jẹ́ ìrànwọ́ fún mi lákòókò yìí ìwọ nìkan ló lè gbà mí lọ́wọ́ àwòrán olóògùn ìkànnì kò ṣe má ni ṣé bó sọ yín pé ibikíbi tí mo bá ti wà tí mo bá ti pè ẹ́ lọ́wọ́ ti ta mi lọ́wọ́ fi lọ́wọ́ adé ọ má ṣe o ọ má ṣe o. Ọmọ mi bàbá ọmọ mi ń bá ọ̀rẹ́ wọlé bọ́n lẹ́sẹ̀ wọlé kò ṣe bá ní. Mo ti sọ fún ọ pé ẹni tó bá ti wá mi yóò rí mi ẹni tó bá ṣe àfẹ́rí mi ni mo máa ń fara hàn fún mi. Èmi mo ránṣẹ́ pé yín fún ìrànlọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ọba Adéọlá. Bàbá mo jẹ́ yín. O bá pàṣẹ ohun tó o fẹ́ ká a ṣe lórí aninilára ayé rẹ àti ti ìlú tó jọba lé lórí. Bàbá mo kúkú pàṣẹ gẹ́gẹ́ bí ọba tó ta lórí ohun gbogbo mo pàṣẹ pé ká dé ṣùgbọ́n alágbára búburú mà ní ọkùnrin yìí ẹ wo ológun ìkànnì àwòrò kò ṣe é dé. Ńṣe ló pàṣẹ bí ọba ipò kan sì wà tó ga tó lókìkí tó sì lé tó ga ju ipò yìí lọ ó sì wà lára àwọn tó ní ipò yẹn ṣùgbọ́n o mọ̀ ọmọ aláṣẹ ní ipò náà ọmọ aláṣẹ ò pàṣẹ kinní kan láì ṣiyèméjì
a o fi di re mule baba ke pase kini kan lai siye meji be a o fi di re mule fun mi baba baba emi o pase kini kan a o fi di re mule fun mi be kasa baba e seun o ti wa ye mi bayi ha o ti wa ye mi baba ah ko se man tutu lo ha ko se man ni e seun Kabesi Arama ko se ma ni mo doju re wa Arama Kabesi omo bi o esa nu mi Arama se ka wi fun ni dagba omo ni de ara o o wa ni o ko ni dagba ni yo me ni yo ai to ni ba gbe ya mo toro ba re ni to omo oluso je abi ola o akoko ikilu awon alale o dire koja o se ni ba pe soso o dire ko ri soso akoko ijiya ati esan akoko akun ohun idamu inloku bayi eko ni kebi eku mo aye o ni kebi aye o mo eye papa o ni ko nge eyan se le da kebe awura bi ni mo ti pe o ma laya o Aye o te fo. Bo gba gba to ru po ni. Ko to ti ko se ba ni. Nto be ko se ba ni nkan ni alagbara kan. O baba ti ko mi ni. A ko mi wi pe emi o pase o nkan. A o fi di re mule fun mi. A ti ko mi pa ma lase ni mi. Bi pe mi o pe mo nkan a o fi di re mule bo ba wa ri be mo pa se gege bi o ma lase bi ba ba gba to lo lati ja ilu ku je ru lati tu ilu ku je mo mi lori ki bo gba gba na o ba je mo lara Kabiyesi. Ko se mani. Ade.
se mani ah ko se mani aye mi lo je o oluwa mi ah ori mi re o eh emi pelu mo ni olorun kabesi olorun ti mo soro re fun e olorun nla ni ko yi pada rara okan ni lana loni ati titi ayeraye agbara re ko si yi pada je ka dide bae lati so wopo kari ti tobi agbara olorun ka gbadura olorun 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 ko se mani atobi tan alagbara tan o sa ilu iye esulalu ti sakoso ilu iye ode o mo wi mo yanyan o fun oba destiny aterin ola wi pe ise lo ye ka bo oni la kini bibo bi ti bo olo o le ba keke oni ti po be ati ke ya ti ati wa ke wa fun oje mo ni bo sai lo iye lu iwode to njoba ni ilu iye lu lowo lowo a fe ko dide tori ako ninu iwe mi mo pe ebi mo po a o tu yin ka esu ilu iye lu ijade oni emi ni fi se eyan oni ki fun o so si wa mo pe to ba la se in to ba ba ni se oni wo se o emi ko oba desina aderin ola lo ni se o ati ore o oni mo gbede yi o emi ko oba aderin ola lo ni fun o lati je o mo si mo gbo oni gba mo ni ji o je mo ni lala olu mo ni ninu olu iyelu yi mo lakutuku owu o lo ni fun o lati je o emi ko aba oni yelu ni o o ti wa ya bayi o sa ilu yelu ti de kori ko de eru wa de agbarapo ki e lo pijija ni gbogbo ilu atokunrin atobirin atomode atagba ilu yi ẹ lọ jà wọn lọgọ. Gbogbo ẹ̀yin ìjọba tó ń ṣiṣẹ́ lòdì sí ètò ti Ọlọ́run. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ láàfin aderin ọlá gangan fúnra yìí. Ajá sùn ẹ gbé rárá. Yá ẹ dìde. Tumisile nu de yi tumisile ko beso o le gbo lowo idi ni Ismaila ah ko lo gbogbo agbara to ni o le gbo emi ki emi lu gbogbo agbara ti mo ni o ma go ki se bi e ki se bi e mo ní tí ìyá ńlá bá gbé ní sọlẹ kéékèèké a máa gorí ẹni ìwọ kémi lu agbára tí mo ní ìmọ̀ máa pe ìmọ̀ kó wá tú mi sílẹ̀ mí gbẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ ìmọ̀. Ah ọ̀gá ah kí ló ṣẹlẹ̀. Ìmọ̀ tú mi sílẹ̀ kí ló ń yẹ̀yìn mi léyìn. Ah ìdí àìsàn rèé o. Ah ọ̀gá má gbìyànjú. Mo ní ìṣòro ìṣòro tún fún mi èmi èmi mọ́ mo dẹ̀ lágbára o ṣùgbọ́n mi lè tún. Ọ̀gá agbára mi ò ká mi ò lè tún ẹ kí n lọ gbé ipò wa ipò wa lè. Ah
aiso le tun mi le imo no tun lagbara lori e ta mo tun wa fe pe o ta lo le wa gba mi bayi ta lo le gba mi bayi ki gbe o ipo ipo yes oga tu mi le ah tu mi le nu de yi o ori tu ni ah eh yi mo wa ga o ele o loju ko ma loju tuju oga ma ni eju e bo oni oju tuju ko ni bi dan ti de ko ni bi dan ti ju oga agbara mi o le gbe agbara mi o ni le gbe mi o le ju oga o so ro pupo fun mi lati ju pelu gbogbo ipo mi labujo o le tu mi sile oga ide yi o ni oju tutu rara ah ta mu to fe pe bayi o ta mu to fe pe bayi ki da lo ops ah ore ma le ko to mo wo ko bi eran inu obe iwo lo le to le pe mi oku ni o ni enikan o mo ko ah eni to ni fo le kan to ni odidi gege meta won o le tu sile iwo wi tan o lo le nikan soso boda pe ari oluwa awon oluwa olorun awon olorun gbongbo idile jese kini o eya juda eledumare gbani gbani ninu isuru jesu oluwa gba mi kuro ninu idi aisan yi jesu ja sheke sheke mi okuo so mi dalaye ejere iye biye lo fira mi pada o jesu ja sheke sheke mi okuo so mi dalaye ejere iye biye lo fira mi pada jesu ja sheke sheke mi o oku so mi dalaye ejere iye biye lo fira mi pada hey hallelujah oluwa ide aisan hallelujah. Je o fe ti sile bi. Iwo bere radara lo ro bere won mi. Amoran bi ni Oyo. Mo gbe koto sori. O n bere pe soko mo n lo ni akodo. Ah ah. E bi e ko. Emi ni Jesu Kristi. Olugbala gbogbo ẹda ẹni tí ó fẹ́ràn rẹ ju ẹnikẹ́ni lọ kò ṣe é màní ni mo jẹ́ fún gbogbo ẹ̀dá ẹni tó bá ní mi ó ní ohun gbogbo ẹni tí ò ní mi kò ní nkankan. Ẹbí ẹ̀kọ́ wọn ní tí ìyá ńlá bá gbé ni ṣánlẹ̀ kéékèèké a máa borí ẹ̀. I am a professor. A professor of history. In the entire history, there has never been anybody that is inevitable. Iwo wa npere ni ko se mani. Iwo
ko se mani ko ko se mani ni ti seju e ni seju e seju e rara rara ki loro ko ja mo just look at me mo ni owo mo ni ola olowo so gugu ton nitori pe oro ti owo ba se ti le lo ma gbe o to ere to le gba mi sile owo owo wa tu mi sile o ma se o ah ah owo owo mi ran ni professor tu mi le e fo kan bale ni se ti mo ti de o se tan lati tun yin sile e tu mi le tu mi le owo ah o ko se mani ni o gbogbo e ma ma fi sin eni ara tu mi je bi mo so fun yin ah o fi won pe ko se mani ni owo be ni wo gan ni ko se mani ara tu mi bayi eh eh mo so le kan na mo nu olowo so gbogbo tan ni oro to wo ba se ti ile lo ma gbe e ko ma bo titi lai lai ni o se owo o se kare owo ma jina si mi o o ma jina si mi o lesi ni owo owo pada o ide tun ti lesi professor ah o ye mi o mo ro pe mo ti tu kini tele e o tu na o e ti rin jino gugu e tun ti le koko si ya mi o ti e le gbe apa mi le gbe temo rara rara bayi professor professor please hold on, hold on. Yeah, professor. Hey. Professor. Quand tu es bien, tu es déchiré. Elle est pas chouchou.
tí o ba ri nkan se si oro re o lo ni ko se ma ni ṣugbọn ko fe so ko ni ko se ma ni keje bi ninu aye re anu nko ooto ni o se se to ba ti ti aru ba ki pepe ko se ma ni o le gbọ to ba ṣugbọn ni bayi aru abi awon ti n gbe mori mo daran ati awon ti n gbe pe ti won ta Danny, oh God, Prof Dog, oh God, today, oh yeah, Modano, do to, oh God, oh God, today, oh God. Shall you like to be well? Already, gas it up. Hmm, no, not sure. Ah, eh, say money, oh, eh, ah, eh. Jemani ayeda ah eh Jemani owe ah eh Jemani abiesi o abiesi o eyin oloye abiesi o abiesi eyin ara ilu iyelu abiesi o mo ki yin o asiku orire ah orire ni orire ni abi ki se gbogbo alaka ku orire ni gbogbo ibi ti olorun ti mu kuro ni ilu wa oni wa saye mo o ase ase bi ti bo ase ko le wi ami le ma nso se gbo ami ni won ma nso mo fowo ati omo mo fi bi kabiyesi lenu o ma nbe adupe lowo olorun fun ohun ti olorun se ninu ilu aye o mo si n gbadura ni oruko jesu ire la ma ma ri ninu ilu yi o amen mo si ya ko ri niyan sugbon ko ye ko ye wa gege bi atenumo mi ati gege bi gogo wa ti ri ohun iyanu ti olorun se ninu aye wa ko ye wa gbangba wipe ko si agbo ta ba fe lo fun odun ta n fi sile ko ma rin kiri ti mo ti so fun ataju iru agbo be se la ma so meekan baba so meekan a joju ta lagbo odo odun re o de tan agbo la ori ko ma ba wa ri be fun yin tori odo ayo fun bo dede ni waju a wu mi gege bi iranse olorun yin lati so fun yin pe enilo lati pa un rere ti olorun se fun yin lati pa mo sugbon gbodo so meekan ti jesu je nítorí náà kì í wá ṣe kábíyèsí wa ẹnìkan lójú gba jésù yìí kì í ṣòun nìkan làwọn retí afẹ́ kí gbogbo ará ìlú kí wọ́n gba jésù gẹ́gẹ́ bí olúwa àtolúgbàlà látorí àgbà obìnrin títí lọ sọ́dọ̀ àwọn ìjòyè títí lọ sí ọ̀dọ̀ àwọn èwe àti àwọn ọ̀dọ́ kí gbogbo wa fàyè wa fún jésù kó bàá lè dára fún wa nítorí náà àsìkò lélẹ̀ fún wa láti ronú pàdà kí a gbà sínú ọkàn wa kí ayé wa kó bàá lè dára kí ìlú yìí kó lè máa rójú sí kó sì lè máa dára nísinsìnyí báyìí àwa tó bá pinnu láti fi ayé wa fún jésù yìí ayé wa fún wa báyìí láti jáde kí ajẹwọ rẹ ní gbangba nítorí ṣíṣe bẹẹ òní yóò fi hàn gbangba pé ajẹ ti kò ṣe máa nínà. Wa náà ta wà náà lẹ́tà ń wò wá àti àwa tó ń gbọ́ wa ní ibikíbi ìfowóṣẹ́ ìwà sáípà ẹ̀ láti rò ó wò kó o sì rò ó ní àrùn kí kó má bàa dá nǹkan mìíràn àwa tẹ́ ẹ ti jáde bó ṣe tẹ́rí ọkàn yín bá kò sóhun tí ọlọ́run ò lè ṣe ó sì retí àwa yòókù rò dáadáa o rò dáadáa kò ṣe má nìyẹn fún gbogbo ènìyàn ni bí iyọ ti rí nínú ọbẹ fún gbogbo ènìyàn bí òòrùn ti rí fún gbogbo àgbáyé bẹẹ ni kò ṣe má ní ṣe rí fún gbogbo wa o kábíyèsí àdúpẹ lọwọ ọlọrun gbogbo ènìyàn ìlú náà tó fàyè gba kò ṣe má ní báyìí nínú ọkàn wọn a ó sì gbàdúrà fún ẹjẹ ká tẹrí ba àwa tá a bá débìlà jẹ ká ṣì bí ìbọ̀wọ̀ fún ṣe má ní ẹni tá a nílò inú ayé wa bí a ti jẹwọ rẹ ẹbẹ báyìí pé kó wọnú ọkàn yín bẹẹ sì ti sọ bẹẹ. I hope that's right, I hope.
ni oruko Jesu. Amen. Ni oruko Jesu. Amen. Baba wa lekan si ni adupe lowo yin fun ti e se ninu ilu wa. Ogo ni foruko re mimo. A fi okan won ile yin lowo. Ko se ma ni ma be inu won lati. Amen. A fe kan ma ri yin ni gbogbo igba. Ti won mo pe eyin Olorun tori eyin so fa pe ke pe mi ni pe. Ko ti gbogbo igba to ba ke pe yin e gbo ti won Oluwa. Amen. E tu aye won se. Amen. E ma joba ninu ilu yin. Amen. Oruko Jesu Oluwa ni agba. Amen. Praise the Lord. Hallelujah. Omodeta gba fori bale wipe aniyo o se mani di tiwa oye o di tiwa o se mani di tiwa o ayo adupe aniyo agba oye aruko ojo omodeta gba fori bale wipe aniyo o se ma ni di ti wa oye Oh, ayo.